Olúwa yóò gbé afàdúràjagun dìde nítorí tiẹ̀. Olúwa yóò gbé olùrànlọ́wọ́ dìde nítorí tiẹ̀. Olúwa yóò gbé wòlíì dìde nítorí tiẹ̀. Olúwa yóò gbé àlùfáà dìde nítorí tiẹ̀. Àwọn afàdúràjagun tí ń bá ní bẹ Ọlọ́run títí tí Ọlọ́run fi ń gbọ́, Olúwa yóò gbé dìde fún ọ. Mo paláṣẹ nípa agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ Jésù. Àwọn afàdúràjagun tó yẹ pé tí èèyàn bá ṣàìgbọràn, wọn a máa bá èèyàn bẹ̀bẹ̀ fún àánú. Olúwa yóò gbé wọn dìde fún ọ. Olùrànlọ́wọ́ tí kò ní wo àṣìṣe rẹ, Olúwa yóò gbé wọn dìde fún ọ. Gbọ́ ìtàn yìí. À ń pe òjíṣẹ́ Ọlọ́run kan ní Gordon Lindsay. Ẹni yìí ni ó ran late olóògbé Archbishop Benson Idahosa lọ́wọ́ láti lọ sí ìlú òyìnbó láti lọ kàwé. Òun ló jẹ́ olùdásílẹ̀ ìjọ tí a ń pè ní Christ for All Nations. Ó tún ní ilé ẹ̀kọ́ Bíbélì. Ọjọ́ kan Gordon Lindsay fẹ́ lọ ìrìn àjò. Ọmọ kékerébìnrin kan láyìíká wọn bá sọ fún wọn pé, alàgbà, ẹ mọ́ lọ ìrìn àjò. Mo rí jàǹbá, mo sì rí pé ó la ẹ̀mí yín lọ. Gordon Lindsay ní, ìwọ ọmọ kékeré, ìwọ ló máa sọ fún mi kí n mọ́ lọ ìrìn àjò. Gordon Lindsay kò dá ọmọ yìí lóhùn. Ọmọ yìí ò dákẹ́ àdúrà, ó bẹ̀rẹ̀ sí gba àdúrà. Olúwa, má jẹ́ kí ìrìn àjò yìí ó ṣeé ṣe. Má jẹ́ kí ìrìn àjò yìí ó ṣeé ṣe. Ìgbà tí ọmọ yìí ò dákẹ́ àdúrà, Olúwa gbé áńgẹ́lì dìde. Áńgẹ́lì lọ mú tíkẹ́ẹ̀tì tí Gordon Lindsay tó máa fi wọ bàálù, ó mú kúrò. Àpamọ́wọ́ wallet, áńgẹ́lì mú kúrò. Gordon Lindsay dé airport, kò rí tíkẹ́ẹ̀tì, kò rí wallet, kò lè travel. Pẹ̀lú ìrònú àti ìbìnújẹ́, ó padà sílé. Ìgbà tó wà nú ọkọ̀ ló bá ń gbọ́ ìròyìn pé bàálù tó yẹ kóun fò ó ti já, gbogbo èèyàn tó wà ń bẹ̀rẹ̀ ló kú. Gordon Lindsay bá padà lọ sọ́dọ̀ ọmọ yìí. Ó tún bá ọmọ yìí níbi àdúrà. Tọmọ yìí ti ń gbàdúrà pé Olúwa má jẹ́ kí Gordon Lindsay ò kú, ẹ jẹ́ kó padà. Ó fọwọ́ tọ́ ọmọ yìí. Ó ní mi ò kú, mo dẹ̀ ti padà. Mo dúpẹ́ nítorí pé Olúwa lò ọ́ fún mi. Mo pa á láṣẹ nípa agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ Jésù. Aláàánú tí ò ní wo àṣìṣe rẹ kó dìde ìrànlọ́wọ́. Mo pa á láṣẹ nípa agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ Jésù. Àwọn ẹni mímọ́ tí ọ̀rọ̀ wọn wúwo níwájú Olúwa, kí Olúwa gbé wọn dìde láti béèrè fún ìrànlọ́wọ́ fún ọ ní orúkọ Jésù. Kí Olúwa lo ìwọ náà láti béèrè fún ìrànlọ́wọ́ fún ẹlòmíì ní orúkọ Jésù ni mo gba àdúrà. Àmín.